tẹ̀síwájú kẹ́ wo ẹsẹ̀ kejì yẹn. Ó sì fún un pé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà ẹ máa wí pé bàbá wa ti ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ ní kí á ṣe bíi ti ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Mo fẹ́ kí a ra farabalẹ̀ wo àwọn àṣírí tí Ọlọ́run fẹ́ fi yé wa nípa bí àti gbàdúrà, àdúrà tí ó lè múnádóko, àdúrà tó lè mú agbára Ọlọ́run sọ̀kalẹ̀, àdúrà tó lè mú kí Ọlọ́run tìkára rẹ̀ kó da orí ọ̀fẹ́ lù wá, àdúrà tó lè mú kí ọ̀run kó ṣí níwájú mi, àdúrà tí ó jẹ́ pé bẹ ti ń gbà gbogbo ilẹ̀kùn tí èṣù ti tì máa yín ni Olúwa yóò ṣí. Ọ̀nà tá a fi lè gbarú àdúrà bẹ́ẹ̀ ni ẹ̀mí máa fẹ́ fi yé wa báyìí. Bàbá wa ti ń bẹ ní ọ̀run, a ti mẹ́nuba yẹn, n ò tún ní padà sórí ẹ̀ ní wákàtí yìí. Mo fẹ́ ká tẹ̀síwájú wá ní kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Gbogbo àdúrà tí ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tí yóò mú iṣẹ́ ìyanu wá, gbogbo àdúrà tó jí yóò mú orí ọ̀fẹ́ wá, gbogbo àdúrà tí Ọlọ́run tìkára rẹ̀ yóò dìde nílẹ̀ láti fún wa ní gbogbo ẹ̀dùn, gbogbo ẹ̀bẹ̀ tí a bí léèrè, ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tó ń fi ẹ̀wọ́ fún orúkọ rẹ̀. Ó ní ọ̀kẹ́ bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Mo lè jẹ́ pé Ọlọ́run ti gbà láti jẹ́ bàbá fún wa, Ọlọ́run ò gbà fún wa láti wá jẹ́ aláìní fífi. Ọlọ́run ò fún wa ní àǹfààní pé kí a máa jágbe mọ́ Olúwa láì bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Ó ní bàbá wa ti ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Gbogbo àwọn tí ó bá fẹ́ gbàdúrà, ẹ gbọ́dọ̀ mọ àṣírí àti agbára tí ń bẹ nínú orúkọ Olúwa, kí a sì bọ̀wọ̀ fún orúkọ náà. Orúkọ tí à ń pè yìí, orúkọ yìí, ó ní àwọn oṣógbó tí wọ́n sá, àwọn àjẹjẹ́ bá gbọ́ orúkọ náà, orúkọ Jésù Kristì, ìjẹ́ ni wọ́n ń wọlé lọ. Gbogbo agbára kágbára tí ń bẹ nínú ayé ni o, èyí tí ń bẹ lójú omi ni o, èyí tí ń bẹ lójú afẹ́fẹ́ ni o, tí a bá gbọ́ orúkọ yìí, orúkọ Jésù Kristì, orúkọ tó ju gbogbo orúkọ lọ, wọ́n gbọ́dọ̀ tẹrí balẹ̀. Ìgbà tí a bá fẹ́ gbàdúrà, àwa pẹ̀lú a ní láti bọ̀wọ̀ fún orúkọ náà. Orí ọ̀fẹ́ àti agbára tí ń bẹ nínú orúkọ yìí, ó gbọ́dọ̀ yé wa. Ó gbọ́dọ̀ sọ sí wa lọ́kàn ká mọ̀ pé orúkọ tá a fẹ́ fi gbàdúrà yìí kìí ṣe orúkọ lásán, kìí ṣe orúkọ tá a lè máa pè lásán. Tí ẹ bá wo ìwé Ẹ́xódù, nígbà tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísíráẹ̀lì nípa òfin mẹ́wàá, ẹ rí pé nǹkan kìíní tí Ọlọ́run sọ ni pé wọn ò gbọ́dọ̀ pe orúkọ Ọlọ́run wọn ní asán. Ẹ jẹ́ kí n kà á. Ó ní èmi ni Olúwa Ọlọ́run rẹ, tí ó mú ọ jáde kúrò nílẹ̀ Íjíbítì láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ yá èrè fún ara rẹ. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀sẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ, láti ìran dé ìran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Ẹsẹ̀ keje, ìwọ kò gbọdọ̀ pé orúkọ Olúwa Jehovah Ọlọ́run rẹ lásán, nítorí tí Olúwa kì yóò mú àwọn tí ó ń pe orúkọ rẹ̀ lásán bí aláìlẹ́bi lọ́rùn. Ẹ jẹ́ ká dúró mbẹ̀ yẹn. Ìwọ kò gbọdọ̀ pé orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. Orúkọ Jésù kìí ṣe orúkọ tá a lè fi ṣẹ̀fẹ̀, a gbọdọ̀ pé orúkọ yẹn lásán lásán. Ó ní bí ẹ bá fẹ́ gbàdúrà kẹ́ pé bàbá wa ti ń bẹ lọ́rùn, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Èyí ṣe tá a fi ní láti bọ̀wọ̀ fún orúkọ náà, nítorí pé orúkọ yìí ó ní Ọlọ́run fi pe ara rẹ̀. Orúkọ yìí ó ní Ọlọ́run fi pe ìjánu fún ara rẹ̀. Ibikíbi tá a bá ti ké pe orúkọ Olúwa, Ọlọ́run gbọ́dọ̀ fi gbogbo agbára rẹ̀, gbogbo orí ọ̀fẹ́ rẹ̀, gbogbo àánú rẹ̀ àti gbogbo òye rẹ̀ láti fi hàn níbẹ̀ ni. Bíbélì sọ fún wa nínú ìwé òwe, ẹ jẹ́ ká wo ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ kẹwàá. Gbogbo ẹ̀yin tí ẹ bá gbé bíbélì yẹn sáré lọ sí ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ kẹwàá, kí ló sọ níbẹ̀? Ó ní orúkọ Olúwa o, ilé ìṣọ́ agbára yìí, olódodo sá wọnú rẹ̀, ó sì yẹ kí ni o, ó sì yè. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ìdí nìyí tá a fi gbọdọ̀ pe orúkọ Olúwa lásán. Orúkọ yìí a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún un ni. Gbogbo àwọn tó bá fẹ́ wá síwájú Olúwa láti gbàdúrà, ta ní bàbá wa ti ń bẹ lọ́run, ó ṣe pàtàkì, ó sì pọn dandan fún wa láti bọ̀wọ̀ fún orúkọ rẹ̀,
lati ma riri oruko yen lati ma agbara ti nbe ninu oruko yen owo ti a fi wo oruko Oluwa ogboro wonu aye wa ogboro wa ninu okan wa opolopo lo ngbadura sugbon ti won omo eni ti an ba soro opolopo lo ngbadura sugbon ti oye oruko Oluwa oye won won ma te oruko yen oloko gbogbo aye ni ijanu ti e ba wo ẹgbẹ́ kí a wo ìwé ẹgbẹ́rù oríkìní mo fẹ́ kẹ́ wo àṣírí tí ń bẹ nínú orúkọ tí à ń sọ yìí orúkọ Oluwa tá a gbọ́dọ̀ pè lásán agbọ́dọ̀ bọ̀wọ̀ fún orúkọ náà ó ní ẹgbẹ́ kí a wo láti ẹsẹ̀ ìkẹrin ìwé ẹgbẹ́rù oríkìní ẹsẹ̀ kẹrin ó sì ti fi bẹ́ẹ̀ di ẹni tí ó sàn ju àwọn angẹ́lì lọ bí ó ti jogún orúkọ tí ó tàti wọn yọ orúkọ tí Olúwa fún Jésù ta fi lè gbàdúrà tádùrà wa fi lè gbà yìí ọ̀rọ̀ ọlọ́run sọ pé orúkọ tó tajú gbogbo àwọn angẹ́lì lọ ni kò sí agbára kan kò sí ìdèrè kan kò sí ẹ̀mí kan kò sí àlùjánú kan tí ó lè dúró nígbà tí a bá pe orúkọ Jésù ó sì hàn pé tá a bá wọ́ sínú àdúrà nígbà tá a bá wọ́ síwájú ọlọ́run pẹ̀lú ìgboyà gẹ́gẹ́ bí ọmọ àwa gbọ́dọ̀ mọ rírì tí ń bẹ nínú orúkọ náà ó ní kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ èyí ni pé a ò gbọ́dọ̀ mú orúkọ Olúwa kákà mú ní ẹ̀rẹ̀hẹ̀hẹ̀ a ò gbọ́dọ̀ pé orúkọ Olúwa lásán a ò gbọ́dọ̀ mú orúkọ Olúwa bí ẹni pé a fi ń ṣàwàdà tàbá a fi ń ṣẹ̀wẹ́ orúkọ Olúwa rí bẹ́ẹ̀ yẹn ó ní kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé orúkọ tẹ́ ń pè orúkọ tó lágbára ni tó bá wo ìwé Filipi Olúwa ń sọ nípa orúkọ Jésù Kristì kí ló ti sọ níbẹ̀ nínú ìwé Filipi oríkejì ẹ bá ń wo ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkọkànlá nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé ga gidigidi ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ pé ní orúkọ Jésù ò ní kí gbogbo eékú kó máa kúlẹ̀ àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ lórí ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀ àti pé kí gbogbo aránkọ máa jẹ́wọ́ pé Jésù Kristì ni Olúwa fún ògo Ọlọ́run bàbá mo fẹ́ kẹ́ kí èsì àṣírí ọ̀rọ̀ yìí pé ìgbàkúùgbà tí a bá pe orúkọ Jésù nínú àdúrà ìgbàkúùgbà tí a bá dá orúkọ Olúwa sí ohunkóhun nítí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni pé kí gbogbo eékú kan máa kúnlẹ̀ àní àwọn ẹni tí ń bẹ lọ́run ni o àti àwọn ẹni tí ń bẹ lórí ilẹ̀ ni o àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀ ni o àti pé kí gbogbo àánúkọ máa jẹ́wọ́ pé Jésù Kristì òní Olúwa fún ògo Ọlọ́run bàbá tí a bá wá fẹ́ gbàdó ni kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ a ò gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run láì ní ẹ̀mí ìsìn láì ní ẹ̀mí ìyìn láì ní ẹ̀mí ìdúpẹ́ nǹkan kínní tá a ní láti kọ́kọ́ ṣe nìyẹn tẹ́ ẹ bá fẹ́ kí àdúrà yín kó gbà ẹ ní láti wá sí iwájú Olúwa pẹ̀lú ọ̀wọ̀ pẹ̀lú ìyìn pẹ̀lú ìdúpẹ́ ẹ jẹ́ kí a wo ìwé orin dáfídì orin ọgọ́rùn-ún psalm 100 kẹ wo nǹkan tí ọ̀rọ̀ ọlọ́run sọ níbẹ̀ nípa wíwá sí iwájú Olúwa nínú àdúrà ìwé orin dáfídì orin ọgọ́rùn-ún ẹ jẹ́ kí n sáré kà á ẹ wo ìwà ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo ẹ fi ayọ̀ sí Olúwa ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀ tẹ bá fẹ́ gbàdúrà àgbáyọrí tẹ fẹ́ wá síwájú Olúwa kì í ṣe bá nǹkan ń sọ̀rọ̀ lásán àdúrà ìbá Ọlọ́run sọ̀rọ̀ yìí tó fi ní ká pé bàbá wa ti ń bẹ lọ́run bàbá wa ti ń bẹ ń bẹ̀ là ń bá sọ̀rọ̀ kì í ṣe Ọlọ́run tó ti rìnrìn àjò kì í ṣe Ọlọ́run tó ti sùn kì í ṣe Ọlọ́run tó ti tòbé Ọlọ́run alàyè Ọlọ́run ti ń bẹ ń bẹ̀ Ọlọ́run wa ti ń bẹ ń bẹ̀ là ń bá sọ̀rọ̀ ó wá ní ta bá fẹ́ wá síwájú rẹ̀ kó ní ká ṣe wá ọ ẹ fi ayọ̀ sí Olúwa ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó agbára àdúrà a gbọ́dọ̀ fi orin ìyìn a gbọ́dọ̀ fi orin ayọ̀ a gbọ́dọ̀ fi orin ìsìn a gbọ́dọ̀ fi wá síwájú Olúwa nínú àdúrà ni ìbá àjẹ́ àdúrà ìkọ̀kọ̀ àdúrà ìdákẹ́jẹ́ tẹ̀ ń gbà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ní yàrá yín tàbí nínú ìdílé yín kí Ọlọ́run kájọ kájọ sí o ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ ká gbé orúkọ Olúwa ga ká fi orin ìyìn orin ayọ̀ orin ìsìn orin ìrẹ̀lẹ̀ ká fi yan Ọlọ́run wa ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ nítorí pé orúkọ yẹn ilé èso agbára ni gbogbo àwọn tó sá wọnú orúkọ náà bíbélì sọ pé wọ́n sì yè kí ẹ̀yin tí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run òun ni ó dá wa tí ẹni àwa ni ènìyàn rẹ̀
ati agutan papa re ki le ko ti olorun so wa fun wa bayi pe agbodo mo ye oluwa agbodo mo eni tan ba soro e je ki oye ko ye wa pe ni wa ju oluwa la wa igba ku igba to ba kule adura to ni baba wa tin be olorun mo fe ko ye pe olorun fe teti olorun fe teti o ti fe gbo o ti be fun olaye bi ko wa bo nsan ti n ba n do ni okan re o wa ni ka wo ni oluwa o ka wa si wa ju oluwa ki e si mo pe oluwa ta n ba soro yi o ohun ni olorun ki se gbe wa abe egbon ti mo so bayi olorun ta n ba soro ninu adura o ye ka mo pe ohun ni olorun ohun ni oluwa ohun ni oluwa se bi mo so ye ni ta ba ni oluwa a so pe ohun ni oluwa ohun lo ni wa ohun lo ni wa ohun lo ma gbogbo ati pe le ti aye wa atoki e oluwa wa ohun ni olorun wa o ni ohun ni o da wa ti re ni awa awa ni eniyan re ati agutan papa re e wo ni ona re pelu ope ati si agbala re pelu ni e ma dupe fun ki e si ma fi ibukun fun oruko re nitori ti oluwa po lore aanu re ko ni peku ati otito re lati iranjiran Jesu wa sọ fún wa pé tẹ ẹ bá fẹ́ gbàdúrà o tẹ ẹ bá ti wá pẹ̀lú ìgboyà pé ọmọ ọlọ́run ni yín kẹ ní bàbá wa ti ń bẹ lọ́run ìgbésẹ̀ tó kù kí àdúrà yín kó wá lè nítumọ̀ kí àdúrà yín kó lè gòkè rí ọrún o ní pé a ní láti wá pẹ̀lú ọ̀wọ̀ a ní láti wá pẹ̀lú ìdúpẹ́ a ní láti wá pẹ̀lú ìyìn a ní láti wá pẹ̀lú orin ayọ̀ a ní láti wá pẹ̀lú orin ẹ̀mí ó ní ẹ fi ayọ̀ sí Olúwa ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀ kẹ́ni tí ó mọ̀ pé kẹ́ ẹ mọ rírì olúwa pé olúwa òun ni ọlọ́run òun ni ó dá wa tí rẹ̀ ní àwa àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀ nítorí náà ẹ wọ ẹnu ọ̀nà rẹ̀ lọ́wọ́ pẹ̀lú ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn ẹ máa dúpẹ́ fún kò sí bí ìṣòro rẹ̀ ti kù kó pọ̀ tó olúwa ní kẹ́ ẹ máa dúpẹ́ fún kẹ́ ẹ wá síwájú olúwa pẹ̀lú orin ìyìn má rojú wọ wájú olúwa má dìjú mọ́ rí wá síwájú olúwa pẹ̀lú orin ayọ̀ pẹ̀lú ọ̀wọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọkàn ọpẹ́ pẹ̀lú ọkàn ẹ̀yìn pẹ̀lú ọkàn tó moore ẹni tó moore àná tó mọ̀ pé dá bí ó sì ọmọ ọlọ́run sọ pé ẹ máa bọ̀wọ̀ fún kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ nǹkan kí n ta láti ṣe yẹn gbogbo àdúrà tá a bá fẹ́ gbà kí ó bá ní àgbàyọrí a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún orúkọ olúwa a ní láti fi orin ẹ̀mí orin ayọ̀ wá síwájú olúwa bóyá ní àkókò ìdákẹ́jẹ́ rẹ ni o tá à ń pè ní quiet time lọ fẹ́ bá ọlọ́run sọ̀rọ̀ wá sí iwájú olúwa pẹ̀lú orin ayọ̀ wá orin kan kó o fi wá síwájú olúwa wá orin ìdúpẹ́ kan kó o fi yan ọlọ́run lógo kò sí bí ìṣòro rẹ ti wù kọ́pọ̀ tó dìde ńlẹ̀ kó o fi orin ayọ̀ wá síwájú olúwa ẹ wo ẹnu ọ̀nà rẹ lọ pẹ̀lú ọpẹ́ àti sínú àgbàlá rẹ pẹ̀lú ìyìn ẹ máa ṣe kíni o ẹ máa dúpẹ́ fún kẹ́ ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀ Jésù sọ nínú ìwé Luke tá à ń kọ́ pé bí ẹ̀yin bá ń gbàdúrà ẹ máa wípé bàbá wa ti ń bẹ ní ọ̀run kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ ìgbésẹ̀ kejì nínú àdúrà yẹn a gbọ́dọ̀ fi òwò fún orúkọ olúwa a gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún orúkọ olúwa a gbọ́dọ̀ mọ rírì orí ọlọ́run a gbọ́dọ̀ dúpẹ́ fún iṣẹ́ àrà tó ṣe inú ayé wa a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ojú wa gbogbo ọkàn wa gbogbo ẹ̀mí wa kó máa dúpẹ́ níwájú olúwa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbọ́mi lónìí tó jẹ́ pé ọlọ́run fẹ́ fi àṣírí agbára tí ń bẹ nínú ìyìn nínú àdúrà ó fẹ́ fi hàn ọ́ ni agbára tí ń bẹ nínú ìyìn pé kéèyàn wọ iwájú olúwa pẹ̀lú ọpẹ́ kéèyàn wọ iwájú ọlọ́run pẹ̀lú ìyìn mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òkè ìṣòro ló wà nínú ayé rẹ ṣùgbọ́n ọlọ́run fẹ́ kọ́ kọ́kọ́ dúpẹ́ níwájú òun ná ọlọ́run fẹ́ kó o fi ọ̀wọ̀ fún orúkọ òun ná ọlọ́run fẹ́ kó o mọ rírì agbára òun ná ọlọ́run fẹ́ kó o mú gbogbo ọkàn rẹ kúrò nínú àníyàn rẹ kó o wá síwájú olúwa pẹ̀lú ọpẹ́ pẹ̀lú ìyìn pẹ̀lú orí ọ̀fẹ́ kó o jó kó o fi ayọ̀ yan ọlọ́run kó o tó bẹ̀rẹ̀ sí bèrè gbogbo àwọn ẹ̀dùn ọkàn rẹ ẹ jẹ́ ká tẹ̀síwájú ó ní kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ kí ìjọba rẹ dé nǹkan kẹta yìí o kí ìjọba rẹ dé mo fẹ́ kí ọlọ́run kí ó ṣe yín lójú lónìí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbàdúrà ṣùgbọ́n àdúrà tá à ń gbà àdúrà gbogbo wàhálà tiwa ìṣòro wa ní olúwa fún mi lásán olúwa fún mi lélẹ̀ bá ń ṣẹ́gun ọ̀tá bá ń ṣẹ́gun ayé bá ń ṣẹ́gun èyí bá ń ṣẹ́gun tán bá ń ṣèyí bá ń ṣe tán bá ń ṣèyí bá ń ṣe tán nǹkan kìíní tó ṣe pàtàkì
o ni pe ki ijoba Olorun ko do sinu aye wa o ni etete ma wa ijoba Olorun na ati ododo re gbogbo nkan yoku a se kini a fi kun fun yin adura ti o je adura aseyori adura to le mu agbara Olorun wa adura to le mu ki Olorun ko down logan logan o je adura ti a ngba ki ijoba Olorun ki o le de ko to kunle adura mo fe ko bere awon ebere yi lokan ara re nti mo fe bere lowo Olorun yi ido le mu ki ijoba re de sinu aye mi nti mo fe ki Olorun o se yi ido le mu ki ijoba Olorun ko so kale sinu aye mi ko je pe agbara Olorun ati ijoba re idari Olorun ko bere si joko ko bere si de sinu aye re nje awon adura re adura to le mu ki ijoba Olorun ko te siwaju lo nibi nje awon ebere nje to le mu ki ijoba Olorun ati ijoba Jesu Kristi ko tete de katakaka nibi bi le so pe gbogbo adura ta gbodo gba o gboro je adura ti o ba ijoba Olorun mu o gboro je adura to mu ki ijoba Olorun ki o de kankan adura to mu ki ife Olorun ki o se ninu aye adura to mu ki ife Olorun ko fi dumule ninu aye wa gbogbo eyin te fe gbadura ni role yi mo fe bi lere ije ile bere pe ki ijoba Olorun ki o de sinu ile yin ki ijoba Olorun ki o de sinu okan yin ki ijoba Olorun ki o de sinu emi yin ki ijoba Olorun ko de sinu idile yin ki ijoba Olorun ko de sori aye yin ki ijoba Olorun ko de sori ise yin ki ijoba Olorun ko sokale sori ijo yin tabi ki ijoba Olorun ko sokale si adugbo yin ati si ipinle te n gbe ati si orilede yin nibi ti gbogbo wa wa kí a bọ̀ fún orúkọ rẹ kí ìjọba rẹ dé ìfẹ́ tirẹ ní kí a ṣe o bíi ti ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé mo fẹ́ dẹnu dúró ń bí torí pé lọ́sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo ọlọ́run mo fẹ́ kí a wo àdúrà tí ó bá ìfẹ́ ti ọlọ́run mu gbogbo àdúrà tá a bá fẹ́ gbà tí ọba lè bá ìfẹ́ ti ọlọ́run mu àdúrà yẹn ò ní gbà rárá ṣùgbọ́n mi tí ìfẹ́ mẹ́nuba yẹn ní ìrọ̀lẹ́ yìí torí pé àkókò kò ní sí fún mi wá mo wá fẹ́ dẹnu dúró ń bẹ̀ pé ó ní bàbá wa ti ń bẹ lọ́run ká bọ̀ fún orúkọ rẹ pé gbogbo àdúrà tá a gbọ́dọ̀ gbà ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tí ń bọ̀wọ̀ fún orúkọ olúwa ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú ìyìn pẹ̀lú ìdúpẹ́ pẹ̀lú ìmoore olúwa pẹ̀lú ìmayé olúwa a gbọ́dọ̀ fi orúkọ olúwa lásán a gbọ́dọ̀ fi orúkọ olúwa ṣẹ̀fẹ̀ a gbọ́dọ̀ mú orúkọ olúwa ní ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀rẹ̀ orúkọ yìí orúkọ tó lágbára ni ilé èso agbára ni àwọn tó sì sáwọnú rẹ̀ bíbélì sọ pé wọ́n lè lẹ́yìn náà a gbọ́dọ̀ wá kí ìjọba Ọlọ́run kó dé sínú ayé wa ẹ jẹ́ kí a mọ̀ pé gbogbo ohun àní ayé wa oúnjẹ tá a jẹ ni o aṣọ tá a wọ̀ ni o àwọn ọmọ tá a bí ni o iṣẹ́ tá a ń ṣe ni o gbogbo òyẹn Ọlọ́run ní lọ́kàn láti fi kún wa ṣùgbọ́n ìjọba rẹ̀ ọkọ gbọ́dọ̀ gbé kalẹ̀ nínú ayé wa ná ibi tí ìjọba Ọlọ́run ọba tí ì dé orí ọ̀fẹ́ Ọlọ́run ò lè débẹ̀ ibi tí ìjọba Ọlọ́run ọba tí ì dé agbára Ọlọ́run ò lè débẹ̀ ibi tí ìjọba Ọlọ́run ọba tí ì dé àánú Ọlọ́run ò lè débẹ̀ ìbéèrè tí mo fẹ́ mẹ́nu dúró lónìí kí n tó bá gbàdúrà ǹjẹ́ ìjọba Ọlọ́run ó ti dé sínú ayé rẹ ǹjẹ́ Jésù Kristì ó ti ń jọba nínú ayé rẹ bí ǹjẹ́ Olúwa mi ó ti dọba fún ọ bí ǹjẹ́ Ọlọ́run ó ti dọba rẹ bí ǹjẹ́ ìjọba Ọlọ́run ó ti dé sínú ayé rẹ bí ìjọba Ọlọ́run bá ti dé sínú ayé rẹ a jẹ́ pé lábẹ́ ìjọba bàbá mi lọ́wà a jẹ́ pé gbogbo ohun tí tó tako ìjọba Ọlọ́run ohun tí ṣe ẹ̀ṣẹ̀ ohun tí ṣe iṣẹ́ sàtánì tó tako ìjọba Ọlọ́run ó ti mú kúrò nínú ayé rẹ ǹjẹ́ lóòótọ́ níbí gbogbo àdúrà tó gbọ́dọ̀ ní àṣeyọrí ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tá à ń gbà kí ìjọba Ọlọ́run kó lè fìdí múlẹ̀ nínú ayé wa kí ìjọba Ọlọ́run kí ó lè dé sínú ilé wa kí ìjọba Ọlọ́run kó lè dé sínú ọkàn wa bó o bá kúnlé àdúrà lónìí tó wá bèrè pẹ̀lú wa ohunkóhun tí ọba sí lábẹ́ ìjọba rẹ Jésù ọmọ Ọlọ́run wa mú kúrò ohun tí ọba sí lábẹ́ ìjọba rẹ ọmọ Ọlọ́run wa mú kúrò jẹ́ kí a gbàdúrà tẹ́lẹ̀ ọkàn rẹ bàbá yìí kí ìwọ pẹ̀lú lè sọ fún Ọlọ́run pé bàbá mi ti ń bẹ ní ọ̀run kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ tá a bá parí àdúrà yìí o lè kúnlẹ̀ kó bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run lógo kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ kó bẹ̀rẹ̀ sí fi orin ìyìn yan Ọlọ́run wa wàá rí iṣẹ́ ìyanu tí olúwa yóò ṣe fún ọ béèrè kí ìjọba Ọlọ́run kí ó dé sínú ayé rẹ ní wákàtí ẹ jẹ́ kí a gbàdúrà bàbá wa ti ń bẹ lọ́run ìwọ Ọlọ́run tó ń kọ́ wa bá àti gbàdúrà
adura to le mu aseyori wa adura to le mu ki agbara re ko sokale olorun iyanu je ki eko yi ko wonu aye wa lo gbogbo awon omo odo re ti ijoba re o ti ide sinu aye won to je pe ijoba satani lo si nje gaba lori aye won loruko jesus kese agbadura loni wa gbo kan won la ki ijoba re ki o le de ki ijoba re ko de sinu aye won o ki ijoba re ko de sinu idile won ki ijoba re ko de sori ise won ki ijoba re ko de sinu okan won ogo ni fun oruko re a mo pe iwo olorun to nko wa leko yi o ran okan wa lowo lati di ajagun adura ni oruko jesus christ oluwa ati olubalawa amen. Bí o bá pinnu láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ tàbí láti tún ìbálòpọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ṣe tàbí o nílò ìgbaniníyànjú, kọ̀wé sí Afúrúgbìn P.O. Box 971 Boko Benue State. Lẹ́ẹ̀kan sí Afúrúgbìn P.O. Box 971 Boko Benue State. Ẹ pàdé wa lórí ètò yìí lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run kí Olúwa tí ó máa wà pẹ̀lú gbogbo yín. Àmì. Mm-hmm.